ṣe kókó ṣe pàtàkì nílé ayé ẹ̀wẹ̀ ẹ̀dá. Ibi àti gbé bínísì pọn dandan náà fi ń sọ pé ó kọ ní ìròmọ. Bẹ́yẹ bá lè fò láò ṣe jùpó rẹ̀ sáfẹ́fẹ́ tó bá fẹ́ rújú ẹnu ọlọ́fà nẹ́tì rèé béèrè ọ̀rọ̀. Abúyèjì Precious Olúwafayọ̀ Kẹ́mi opó oríire ọjọ́ ìbí tòní òní rámáyé o sì ní pèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Ó ti ṣọdún èyí ìwòye àmọ́dún àwọn onímọ̀ sàárè rẹ lọ́lá Olúwa òní dẹ́ni àwátì. Gbogbo ọjọ́ kọkànlá nínú oṣù karùn-ún lápọ́nmọ ológun tí ń ṣọjọ́ ìbí rẹ̀ sáyé. Ìrántí ọjọ́ ìbí tó wá sí kókó ara mi mo fẹ́ kẹ́ gbà bẹ́ẹ̀. Wàá pẹ́ láyé òní mọ̀ nira. Ìbànújẹ́ ó kéré tóbi òní wọlé tù ẹ́ wá o ìwọ ò sì ní báwọn dẹni ẹ̀dá ń fẹ́ tí ẹ kọ pé. Ó kéré ọmọ onísọ̀nù èyeyè ọmọ adókogun. Ìwọ ti gòkè àgbà ọmọ ológun tìrẹ ti rọ́nà lọ. Àlékún ọdún àlékún ayọ̀ ni lọ́lá Olúwa òní dẹni tẹ̀mọ́lẹ̀. Bírúbáṣọ láàlá ṣèje ìròkóṣọ láàlá ṣẹfà tàǹgbàtà èkó tó ní kéré mọ́gòkè àgbà tó ń tẹ̀rí wọ́n jọ ń lọ. Àríkẹ́ agbẹ́gunlẹ̀ àti sùn babajígun pèrèkúrẹ́ tí dòlà àríkẹ́ atolúgbòkù tó ń gbọ́n ní kàkàkà. Tó bá bẹ lérò wípé tọ́lẹ́ni tó ń kọrin ìwì yìí ẹ jẹ́ kó yan pábólúwadé yìí ni ọ̀dọ́mọdé akéwì pẹ̀lú táláyé ń wí àjànàkú tó mi gbó títì láàjì.